Nìbàdàn ni wọ́n bí ẹ sí o, Nìbàdàn ni wọ́n bí ẹ sí. Bàbá tiẹ̀ pẹ̀lú wọn ló ní ilẹ̀ o, bàbá tiẹ̀ pẹ̀lú wọn ló ní ilẹ̀ o. Nìbàdàn o, Nìbàdàn ni wọ́n bí ẹ sí. Nìbàdàn ni wọ́n bí ẹ sí o, Nìbàdàn ni wọ́n bí ẹ sí. Bàbá tiẹ̀ pẹ̀lú wọn ló ní ilẹ̀ o, bàbá tiẹ̀ pẹ̀lú wọn ló ní ilẹ̀ o. Nìbàdàn o, Nìbàdàn ni wọ́n bí ẹ sí. Nìbàdàn ni wọ́n bí ẹ sí o, Nìbàdàn ni wọ́n bí ẹ sí. Bàbá tiẹ̀ pẹ̀lú wọn ló ní ilẹ̀ o, bàbá tiẹ̀ pẹ̀lú wọn ló ní ilẹ̀ o. Nìbàdàn o, Nìbàdàn o ni wọ́n bí ẹ sí. Mo pé bá ń pè é kó mọ̀ gbọ́ o. Ọmọ Ṣaléwá Àbákẹ́ mo fẹ́ kí mo ní ọmọ gbóhùn ẹnu mi. Ọmọ arówó lò ó. Ilé ló bá wà ní owó kankan lé. Ẹ̀kúlé ló bá mọ̀ wà ní owó ọ̀dẹ̀ ẹ̀jẹ̀. Àní bó ṣe yàrá ló bá wà ní owó òde mi ò pè ọ́ fún kó. Àbúrò rẹ ló pè mọ́ kí ọ ní gbèjègbè ẹjọ́. Ọpẹ́yẹmí Àgbékẹ́mọ ni o. Ó pẹ́ Làbákẹ́ Oríkì. Ó yá gbéra ń lòdì ìdè, ó yá ọjọ́ ń lọ. Ìbàdàn o, ibẹ̀ níṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ gangan ni. Oríjọ pa bí olúpápá ti pa o. Eléyìí ò mọ ní ìjà ṣe é mọ. Ìyá Adémiládé o, kóríjọ ògbó bí olúgbogbo ti kíkó láyé. Ìyá Ọmọ́tọ́lá o, orí ọmọ níjọ́ ọmọ sáré ọmọ. Ìyá Àtàmílọ́rẹ, àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ lọ́sìn mọ̀ ṣe. Àṣeyí ṣàmọ́dún ọdún gbéga, àṣeyí ṣàmọ́dún ọdún dùn o. Òjòjò rẹ̀ ò wá ní sanwó kó mọ̀ náà jà kókókó làrọ̀ tá mọ̀ ọ́n lé o. Ó yá lè bàbá tó bí ọlọ́mọ o. Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòrò sùn. Àbákẹ́ àárọ̀ o, ǹlẹ́ ọmọ àárọ̀ bàrà o. Ọmọ àgúnyánbọ̀ ọ̀gbun o. Ìwọ lọ́mọ Yàkóyò, ọmọ èrò tí ò bá yà. Ń bẹ́bí ní ọ̀nà tẹ̀ ẹ̀ palẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ọ̀bẹ òmú o, ni ò jẹun kù ọ́ ní sùjẹ́. Ọ̀bẹ wa mú tán, iṣu tà sí tán lè bàbá tó bí ọlọ́mọ gangan ni. Ọmọ amúgbá lọ́jà fẹ́ sí Kọ́lá wálé o. Ọmọ ṣubí àárọ̀ o, ọmọ arówó lò bí òyìnbó. Ìbàdàn níṣẹ̀lẹ̀ padà rẹ̀. Ìbàdàn mọ́jà tó fi kára wájú lẹ́rú lọ́jọ́ ọjọ́ sí. Ìbàdàn lójó, òjò olúkù lóye. Kò sí ilé ọmọ adìyẹ dàgbà. Bó bá wà lẹ́ni yóò ti pàyà ẹ̀jẹ̀. Ìbàdàn ló Àjàyí o. Àjàyí Ògìdì Olú oníkànga àjípọ̀ òbomi òṣùrù wẹ́dà. Ẹni Àjàyí gbàgbàgbà tí ò lè gbà tán. Ó ní kú ní polú ààrẹ. Ìbàdàn lù bí kúnlẹ̀ o. Alágbàlá Àjàyà. Ìbàdàn ló Ògúnmọ́lá. Olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun. Gbórí ẹ̀fọ́ sẹ́fìlà òfìlà. Wọ́n ní sọgbọ́yọ kéèyàn o. Ọmọ àríkẹyàn gbọ̀ngàn. Òní mi òjò. Ọmọ àrólú. Ọ̀la mi òjò. Ọmọ oníkẹ́ ẹ̀yìn gẹ́gẹ́. Ìwọ lọ́mọ àjẹgbín yóò. Ọmọ àfikára òun kọrin ìmú. Níbi ogun ti bẹ̀rẹ̀. Ibẹ̀ náà pè ní bẹ̀rẹ̀. Níbi ogun parí sí o. Ibẹ̀ náà